muajiri bara ya yuku sai ama wo sakisa kiara en to ba ta pa na si e jara re yuku da baba Abubaki o bi won sinu ahant o bi won sinu aditya o bi won sinu aya nkan wo gwa wa akida ti baba won ni ni so ora wo le so pe nigba ti eya waju fe wo le won ta fi ko le ki ogu awon ta ba nu e abi awon tira ne ti fe kada godo ti fe fi orisirisi awon kala la bayi ta fi mo bi ati to ngba na ati ni won ti ri nu akida akida na la wa lidu na wa lori e akida na le wa lori e titi olowo to wa mi sa won lati oja latara ba wa gba ni kuta rahimahu allah ta'ala so olowo mi si won wọn da ogbo ìlànà bàbá wọn wọn dànù gẹgẹ bíi ìtọwọdà gẹgẹ bíi ìtàn nàbí ibrahim ayé sọlá tó sọ so kò yẹfẹ yàtọ síra wọn pọ níta àbá wa olùkọ àgbà àti ànábì ọlọrun ibrahim ayé sọlá tó sọ so bàbá wa alẹfẹ ròyìn tí ọlọrun fi ròyìn ibrahim ròyìn wọn pé mákànà ibrahim yahudiyan wọlé ànásọrọníyan wọlé akínkànà hanifa mùsùlùmá àmàkànà mùsùlùmí o yi se christian o yi se yahudi o yi se selebo allah akbar da baba so lana won won ya ilana won won jogun jafa an walid won be gilu akida won te nigba je pe han tu lawe mo ha to je pe akida yen te be gilu to here won wo awon aburu be to po to pin gba ranjo o atun ni gbo afa fun masalura o e ti wa fe sa ja fe pa ati ri antu atun na wo ha o ti ja safira ku so ti mi ma yo ko ati yawo ta fi ma ti ma da jama ru ta ma da le kan ru ta ma tu jama ta ma tu so za gbo ti o ya sa wa safira ku si a ma be gilu to lo na si lo di si lo so atu bakara فتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما انزل على الملكين بابل هاروت وماروت وما يعلمان من هاد حتى يقول انما نحن فتنه فتكفر يتعلمون منهم ما يفرقون به بين المرء وزوجه الله ما كو ايتي ما سافر اكو دي كافر لو اكيد انا ما كو سي جي ادي تي تي اديدي اه فا غبجو مغبا تو كو تي اديدي انا في ti a so ti a sinu ile enikan bayi omo le meku nbe allah akbar ta fa gba na ti a so sinu moto enikan bayi omo ikan le moto le danu ti a so ti a didi sinu bata enikan ese le wu so wa o begi lu pe ko si je ti a didi o gba kan abatako pe a mo salura yin mo olohun ofe eni olohun yin salu ya eni olohun yin se ke sakata le to ta ba jo gbajumo ni pe won sa pe won da je meje fun yin o si ko je meje àwọn pé ò ní dìrọ̀lẹ̀ yóò sì kò ní dìrọ̀lẹ̀ lóòótọ́ ogun ọ̀kan lára àbá takò tó yẹ pé islam náà dẹ̀ takò lẹ́yìn tí wọ́n ti takò takò lẹ́yìn wọ́n á takò ẹ̀bọ̀ pọ́nbélé ẹ̀bọ̀ gan-an wọ́n takò ẹ̀bọ̀ ni pé àforíbalẹ̀ fògi fòkúta àgbègbè àṣegbà kan látàrí pé horoom ó wà láàrin àwọn àfa horoom ó wà láàrin àwọn eléégún pẹ̀lú wọn horoom ó wà láàrin àwọn tí wọ́n ta lékun lẹ́ja torúgbó kan ni wọ́n gbógun tì horo bá dára àwọn ẹlẹ́bọ gangan tó ti yéèsì ìjà wàhálà ogun tí a fi balẹ̀ kí wọ́n jẹ́ balẹ̀ wọ́n jẹ́ bàbá tó wọ́n jẹ́ àwọn àfáà hẹ́ẹ̀ tí wọ́n gba pé wọ́n takun tí wọ́n fi ń se kí tí a fi jẹun tí a fi ń jẹ àfáà kò sóyún láì sè so haribu ti mọ láàrin wọn yẹ kò sí tóbi ju pé àtakò àkọ́ìdì tí ọ̀dà àkíyà tó bá tilà tí wọ́n ní àbá takò olóbi kí wọn máa bá àjàgbàrà wọn sọ ipá kéde pé báàkì ìsèyàn gidi báàkì olórí búkú kàní báàkì kẹlẹ kàní ní ìsàlẹ hamdulilá wọn ti mọ pé èèyàn gidi lábẹ ilé sí so wọn tako ẹbọ pọnbélé àfúrúbalẹ fún kí odò àpáta ṣùgbọn lẹyìn eléyà akéde àwọn míì tí ó tún dá wàhálà lẹgẹ tó yẹ pé wọn gbógun tì tí islamu náà sí pé akéde àti pé àwọn èèyàn nípa rẹ kọdá ó ní akéde iná àpà ibi ìlàpà yẹn àbá lọ́wọ́ àti wọn lórí ìlàpà wọn àwọn wọn sọ pé ẹni ẹni ọba gèrè ẹni ọba láti kọ́ ọmọ gbọ́ ẹni ọmọ ti háwáyà yìí ẹni ẹni ọba sì rí ìlàkà lọ́yẹ́wà àlàṣà yàtọ̀ látùbà sírù tẹ̀wọ̀ sí yíra
ilẹ̀ mú bá sì rí iná káàdà ìwọ àdàṣàyà àti wọn káàdà ṣe ìtọ́nà ìrọ́bìnrin káfúrọ́ adìmí àwọn ẹ̀yọ́ náà pa wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn tí ń ṣòkú lò àwọn tí ń ṣòkú wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn ni kò sí jọ wọn ni kò sí jẹ ẹ̀wẹ̀ ó dúró bí ẹ ti máa ń sìn gbà náà lásìkò wọn kò sí je kò sí jọkẹjọ ìje tí wọn kò jọkẹjọ kò sí jọkẹjọ ìjọnu kò sí ogójì ọdún ogójì ọjọ so báwa fàtí máa pinnu wọn ni agbọ́dọ̀ máa ṣe òkú agbọ́dọ̀ ṣe sàrà agbọ́dọ̀ ṣe kínní kan àbàtàkò ogun ẹ ti máa ń ṣòkú tí wọn ń ṣe ìdápa so abala mi ti tó lágbára jù nínú agbala táàbàgbéà ó ní abala ẹ̀hà ẹ̀hà owó tí wọn sọ ilé ọgbọn ẹ̀lọ́ lẹ́rìn ذلك أدنى يعرفنا لا يدين وكان الله غفورا رحيما أبلا يا أبلا تقول لي يا تقوم بيا كيدا يا كم يا بوجو كم يا دايا بو بوسو يا باتا وتراي يا دي ولا يا الحمد لله يا كم وجا وفي هذا كم تسوى يودي لو أفعل يعني يا أبلا يا يا لا والد بيا بيسو ولا وسنتي wọ́n sì máa ń fi láàrin ẹ̀kọ́ àtàjọ ọ̀pẹ máa wí láwàní kódà a máa ń wí ọ̀rọ̀ kan fẹ́ pé a sì mú àmọ́ ayé mọ̀kọ́ ẹ̀jẹ̀ lọ wí láàrin ẹwà ẹ̀ kó dì mọ́lẹ́ kó tóbi dáadáa wọ́n ní wọ́n ní wọ́n ò fìyẹ́ ẹ̀ máa yín ayé ọmọ fìyẹ́ ẹ̀ máa yín tí a ti máa wí láàrin ẹ̀ wí láàrin wọ́n fi lè pàtàkì tíbẹ̀ lára yín àwọn àlejò láwàní ẹ̀ pé alhamdulilah ẹ bá kí n lórí wọn láwàní tí ìwá sí pé wọn ṣe àwòbọ bíbọyá ẹjẹ ẹjẹ lọ wọ àwọn kẹjẹ tí ń wo ṣáájú láàrin ọsẹ ṣe tuntun lẹ yorùbá wọn alágbàjì tí ń wí láàrin tẹtí lọ ṣùgbọn láàrin àwọn wálé kìí sí pé lọ gbọ wọn láwàní bì kan pé èmi náà fẹ máa wí láàrin bí àwọn òun àwọn kéwò kan láwàní ní túra ọlọ àti sunnah nebu muhammad sasana wọn lè bẹrẹ sí wí tó fi jẹ pé láwàní wọn yàtọ sí láwàní àwọn ẹni ṣáájú ẹni pé ọlọwọ kan ní láwàní wa a ní wọn wí láàrin báyìí so tí a tó fẹ ṣe wọn yọ lẹyìn báyìí kínkín báyìí àwọn yọ níwájú títí báyìí bí ẹ ti máa wí láàrin wọn ni so láwọn wa lè dì so rahim allah ta'ala akéde àwọn kan náà tó ní ẹni balabala ti láwàní ó sì wà nínú sunnah náà wàlẹ́bí náà máa wí láàrin kódà àwọn afáàgbọ̀n kò sunnah tó mọ àkádà rẹ torí pé táwọn ìbá ti wá lọ́ba tọ́wọ́ pé tí wàá máa ṣe nǹkan jù ó dìde kí ni sunnah tún mọ àkàdà lọ́dọ̀ ìmọ̀ọ́mọ́ àbú àlefa so báyìí jẹ́ pàwọn àfa àkọ́gbà pé àádà ńlá wà ní pèsè lára ẹ̀sìn ìyá wọn sọ ma pé tọ́wọ́ pé láwà ní òsì lára ẹ̀sìn ní ẹ̀yọ̀ ìyá tó yẹ pé àádà ńlá wà ní kí ni àbí fi wé tó tó jẹ́ pé àádà ni kò ní ṣe kí ni tí ò ní gbàládà àbí ìsáwàsí tí ò ní gbà kí ni bẹ́ tí ò ní gbàládà lórí ẹ wọ́n yóò tó jí orí agbẹ́mọ̀ tí a lọ tẹ̀síìrù nígbà táwọn àmàlẹ́kà sọ kalẹ̀ láti sánmọ́ láwọn náà ni wọ́n wé àwọn afáà ni wọ́n wé wọ́n wọ white wọ́n dẹ̀ wé láwàní wọn láwọn àmàlẹ́kà gan tó túmọ̀ sí pé láwàní gangan ọlọ́run fẹ́ kẹrú ẹrú kẹrú máa ṣe kọ́mọ fi ṣe bàádà fún un so tábà wé báyìí sunnah ni ládà mẹ́wàá lẹ́yìn ọgbà ẹ tí òwe òun ládà àárín kanú sunnah pọ̀ tó wá fẹ́ wí láàrin kó tó ní tí máa wí ó ládùúrà tí máa ń ṣe láti bẹ̀rẹ̀ sí wí láti mọ̀ pé láàrin ìṣe àádà ìsìn ní ara àbádà ní láwàní ṣùgbọ́n kí èsì kéde kì í sọ̀rọ̀ rẹ̀ so wọ́n wá jọrọ yẹn lọ́dọ̀ àwọn àbáwá ogun kan ìkúlè kan ó mi mẹ́ta àwọn gbà yìí pé wí láàrin làwọn fi mọ̀ ọmọlẹ́yìn islah ìdí ẹ̀yà làwọn fi mọ̀ pé ọmọlẹ́yìn ìsìláàbàbà kìnìún fìrògbọ̀n ẹlẹ́ àkìdá àwọn kan tó lò ọgbọ̀n ọgbọ̀n farògbọ̀n ọdọ̀ wọn rògbọ̀n yìí èyí wúrọ̀ fa tí wọ́n ti fa àwọn ọgbọ̀n ọ̀hún èyí sọmọlẹ́yìn bá kí àlẹ́bí ló sì sọ sọ̀sọ̀là ó ní ẹ fi kíni yín lẹ̀ èròǹgbọ̀n yín ìgbẹ́ fá kíni yín túbọ̀ mú owó tá àbá gbé alákìdá ní gbogbo àwọn àkọ́lé ìdùnnú pátá kò sí ìtìbá àwà bí wọ́n yá tẹ̀lé ìfẹ́ lọ́wọ́ fi wí náà ó gbẹ̀rù ní kíni pátá lọ lẹ́rìn ní oṣù kìtàgbà àti kíni àti sunnah nebu muhammad sallallahu alaihi wasallam àlẹ́ bí lọ́ọ́ pàṣẹ ká fi irun gbọ̀n ẹ lẹ́
o si ni ka fa tubom ko se ni a fa go ni age tubom bo yin rogba yi made be ojo buya re rogba re so a fa kan gba pe lati bi ni rogba ti bere a ga go rara enu agba ni an pe agba bi ni kan na ka ga kan ti wu bi na ma rogba a ka to kan ti bi o ti doro ileye to o ti ku ti ku ni rogba almi mo sa fi kini re le rogba le ko da wa du ma pe to an fa rogba ni fasiku bi ta ki da wa le lori o ma fa rogba ti ba ti fa rogba ni fasiki ah poki a fa so no to ro pe mo ti ma so de kan ti pe afa kan afa agba lo ti o ma ke o gan tin se wa ti wa jaga wa du ba jaga ko daga si wa si ye won ni lo ti ba ni kilo de bi den daga ti wa si fi ye won ni o tin fa rogba e ma fa rogba fasiki ni fasiki gbo si wa si lako e ti o ma se olodun e ku pass gale khariju anto atilla e to kun lana to ti o to lo n pase fun ti o wa se kini ti o lo tabi tan na bi pase fun ti o se kini ti o te o ti di kini ba fasiku ba o le je mo mi ni o se fasiku lodo abagba pe gbogbo en ti o ati mo ma se olodun ba se bo ti yo mu se fasiki ko ye lati to leyen ko ye lati so pe o se wa se gbe awadu bade bi pe eti ko ba wula ni e mo to leyen lati ke lako shaddan lideria so ti ba ke boya mo so ti dike fi gba lati jo pa pe iwo to wa wula ni eni ko en ti wula ni o wa saaju re o saaju e iwo to wula lo ye ko se kini o saaju e ko saaju ro ti fi le nju lo nju lo o ti wa ti wa wula ni o ya e ba to leyen so je pe opolopo mo sa si o saaju ni awon mo saaju ni nje imamu imamu awon ti ba awon nje imamu nbe ko si bese bere nikan to ko jawo to ati wula lati pe saudi ni bi e ko gba afa o ti fowo to fi e o fi moro lawa ni ki ni ta je lo kalu ku ge ka ki lo mo sta oro ro gba na e ko mo ti me do ba die eh eh so we gba ke yan go fi ro gba le so ati be lo lo awon leyin won ta ko molidi o da wa du ba so pe kọlọwọ fori ja gba wo fori je kọlọwọ fori ese awon je awon ese wo awa ma wo ese wo le ase won ni ese gba ta won se na bi o ta won se mo le di ta won ti se la da sunna awon ti won fi ku ne ma so pe olo fori je awon gba na ese gbo ta won wo fori je si la won kan to mi sa yo yi o mo ni da wa se koja ta won wa fori je re la won kan wa so di ayo yi ama wi te fi ku ni so akide lori oro molidi won ta ko patapata ibi ta won affairs fi oro molidi la na se kin le fi si pe bidia ni so ti je adakada kada le bi ko ti je be ana de ma so pa an seri nigba ta won o tin si la na yin ta won la na baba won so awon seri sugbon awon wa foriji re te fi ku ni abi ma so be so ko lo ba ni fori ese won je ko so ba ni so akide awon ni timo ti o wa je bi part 12 for that o wa to ya to ma the image so ke ja bi lagba lo lo ba ya ri mi mo a ji di bara ya yu ku se a ma wo sakisa ki ara en to ba ta pa na se ja ara.